Ẹ káàbọ̀ sórí òpó yìí, Yorùbá lédè. Ẹ̀kọ́ wa lónìí ni ẹranko lédè Yorùbá. Òwìwí, òwìwí. Ayé kòótọ́, ayé kòótọ́. Ọ̀kín, ọ̀kín. Ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀. Ẹyẹlé, ẹyẹlé. Ọ̀rẹ̀, ọ̀rẹ̀. Abutata, abutata. Òjòlá, òjòlá. Ehoro, ehoro. Àgbò, àgbò. Eku, eku. Abónílé-jọpọ́n, abónílé-jọpọ́n. Àgbámùréré, àgbámùréré. Àkùkọ, àkùkọ. Àkekèé, àkekèé. Akúrakúdà, akúrakúdà. Àgùntàn, àgùntàn. Edé, edé. Ìgbín, ìgbín. Ejò, ejò. Ìnàkí, ìnàkí. Tata, tata. Awó, awó. Àṣá, àṣá. Ẹṣin omi, ẹṣin omi. Ẹṣin, ẹṣin. Eṣinṣin, eṣinṣin. Kọ́nàkọ́ná, kọ́nàkọ́ná. Akátá, akátá. Àmọ̀tẹ́kùn, àmọ̀tẹ́kùn. Kìnìún, kìnìún. Aláǹgbá, aláǹgbá. Ìdin, ìdin. Ọ̀kùnrùn, ọ̀kùnrùn. Alègbá, alègbá. Ọ̀bọ, ọ̀bọ. Yànmùyánmú, yànmùyánmú. Aláǹbẹ́rẹ́, aláǹbẹ́rẹ́. Olóbùrò, olóbùrò. Ògòǹgò, ògòǹgò. Títí dìgbà mìíràn tí a ó tún máa pàdé. Ire o.